Adiitu, Olodumare. Adiitu Olodumare pàdé ìjọ̀gbọ̀n lọ́nà. Nǹkan ṣe. ọmọ yìí sá ń lọ bí ọ̀gẹ̀dẹ̀ ní ọjọ́ kejì ọ̀sẹ̀ àwọn onígbàgbọ́ ìgbà tí Adiitu ta ìgbín méjì tí ó rí lọ́nà ìlú ìfẹ̀yìntì ó pa pọ́n kan ìgbín kọ̀ọ̀kan jẹ́ sílè 10. owó yìí ni òbírí ayé àti ìpọ́njúdìran ń lò tí wọ́n fi ń jẹun bí ọmọ wọn bá sì ti bẹ́ ọ̀gẹ̀dẹ̀ dé lọ́jọ́ kejì ọ̀sẹ̀ kí wọ́n máa jẹ kí wọ́n máa mu ni. ọjọ́ tí Adiitu di ọmọ ọdún 15 gééré bọ́ sí ọjọ́ ìsinmi kan. ní alẹ́ ọjọ́ yìí mọ́jú ọjọ́ kejì Adiitu lá àlá burúkú kan. báyìí ni ó bá ara rẹ̀ ó ń lọ láàrin inú igbó ńlá kan tí ó kún fún onírúurú igi ìrókò àti ọ̀gánwó àràbà àti ọ̀mọ̀ pọ́ǹpọ́lá àti àjẹ́kòbàlẹ́ àkókò àti pèrègún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bí igbó yìí sì ti kún fún onírúurú igi àti oríṣiríṣi ìtàkùn tí kò sí ẹranko kan ṣoṣo tí kò tilẹ̀ sí òkété tàbí èkúté ọ̀kẹ́rẹ́ tàbí aláǹgbá eṣinṣin tàbí èèrà bẹ́ẹ̀ ni kò sí ẹja nínú odò tí ń ṣàn kiri kò sì sí ọ̀pọ̀lọ́ tàbí àkèré létí odò bẹ́ẹ̀ ni kò sí ẹyọ akànkan gbogbo agbègbè dákẹ́ lọ́lọ́ bí ẹni pé ọ̀fọ̀ ńlá ti ṣẹ́ igi òun ìtàkùn gbogbo. Adiitu ń lọ láì rí ẹnikẹ́ni láì gbọ́ ohùn ẹ̀dá alààyè kan títí àfi ìgbà tí ó ṣe tí ó déédé gbọ́ igbe ńlá kan tí ó gba igbó gba ijù tí ó rin ilẹ̀ dòdò jákèjádò porogodo ohùn náà ké báyìí. Ìjọ̀gbọ̀n, ìjọ̀gbọ̀n, ìjọ̀gbọ̀n. báyìí ni ohùn náà bẹ̀rẹ̀ sí í ké tí ó ń bọ̀ ní apá ọ̀dọ̀ Adiitu ìgbà tí ó sì ń súnmọ́ ọ jù ó ságun igi lọ kò pẹ́ púpọ̀ lórí igi tí ẹ̀dá burúkú yìí yọ lọ́kànkán tí ó bani lẹ́rù gidigidi ìpẹ́ bò ó lára bí ara aka síbẹ̀ irun hù jáde lára àwọn ìpẹ́ wọn nì tí orí wọn mú
tí ó rí ṣonṣo gbogbo bí orí abẹ́rẹ́. Irun orí rẹ̀ pọ̀, ó sì ba irun àárín orí rẹ̀, ó dàbí okùn, ó ṣàn lọ sí ẹ̀yìn rẹ̀ títí ó fi kàn án ní ìbàdí. Ojú rẹ̀ dàbí ojú ẹja èpìyà, ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan tó ti èpìyà 6 papọ̀. Èékán ọwọ́ àti ti ẹsẹ̀ rẹ̀ gùn tó ẹsẹ̀ bàtà kan dáadáa. Àwọn èékán wọn ní sì wá tẹ̀ bíi gọ̀ǹgọ́ ìlú gbogbo. Orí wọn mú bí abẹ, wọ́n tún jọ èékán àwòdì. Ẹnu rẹ̀ dàbí ẹnu ọ̀bọ, ṣùgbọ́n eyín ẹnu rẹ̀ fi ara wé ti kìnìún. Màrìwò ló fi bo àṣírí ìdí rẹ̀. Ó dàbí yẹ̀rì obìnrin sí i ní ìdí, ó sì kàn án ní orúnkún gan-an. Ẹ̀dá yìí gbé àpò kan kọ́ apá ọ̀tún àti ọ̀kan kọ́ apá òsì. Bébà owó kọ́rẹ́ǹsì ni wọ́n fi ṣe ti apá òsì pátápátá. Ní apá kan àpò ti apá ọ̀tún ni wọ́n rán owó góòlù mọ́ kanlẹ̀, ṣùgbọ́n ní èkejì owó fàdákà ni ó bo ibẹ̀ jákèjádò pátápátá. Ní ọrùn ẹsẹ̀ méjèèjì ni ẹ̀gbà idẹ wà. Wọ́n so owó ní kọ́bọ̀kọ́bọ̀ mọ́ ẹ̀gbà kan, wọ́n tún so ní èépìnì mọ́ èkejì. Gbogbo wọ̀nyí a máa lu ara wọn bí ó bá ti ń rìn lọ. Obìnrin púpọ̀ tẹ̀lé iwin yìí. Onírúurú ni gbogbo wọn. Ọ̀kan dúdú, ó ga fíofío, kò sanra, kò sì tẹ́ẹ́rẹ́, ó mọ̀ níwọ̀n. Ọ̀kan tún pupa, ó ga bákan náà, ó mọ̀ níwọ̀n pẹ̀lú. Ọ̀kan tún wá dúdú, ó kúrú bíi kùkùté, kò tẹ́ẹ́rẹ́, kò sanra. Bẹ́ẹ̀ ni ọ̀kan pupa tí ó kúrú bíi ràrá, tí kò sanra, tí kò sì tẹ́ẹ́rẹ́. Ọ̀kan ga dáadáa, kò sanra rárá, ó dúdú. Bẹ́ẹ̀ ni ọ̀kan kúrú púpọ̀, tí kò sanra, tí ó pupa. Ọ̀kan tún wá ga tí ó sanra púpọ̀, tí gbogbo igbá àyà rẹ̀ rí fẹ̀rẹ̀gẹ̀jẹ̀, tí ìbàdí rí ràpàtà. Bẹ́ẹ̀ náà ni eléyìí dúdú. Bákan náà sì ni èyí tí ó pupa, tí ó tún rí ràpàtà bẹ́ẹ̀. Ọ̀kan wà tí ó pupa, tí ó sanra púpọ̀, tí kò ga ju ràrá lọ. Bí ó bá ń rìn, àfi bí ẹni pé òkètè ẹrù ń yí lọ ni. Bẹ́ẹ̀ náà sì ni èyí tí ó dúdú, tí ó rí gbirigidi bẹ́ẹ̀, tí kò ga. Ọ̀kan ga dáadáa, kò sanra, ó pupa. Ọ̀kan tún kúrú púpọ̀, kò sanra, ó dúdú. Àwọn obìnrin wọ̀nyí wá tún pín sí oríṣi méjì gẹ́gẹ́ bí ẹwà ara wọn. Àwọn kan wà tí wọ́n dára lẹ́wà gidigidi. Bí wọ́n bá dúdú, wọ́n á fi dúdú wuni. Bí wọ́n pupa, wọ́n á fi pupa wuni. Bí wọ́n tẹ́ẹ́rẹ́, á dàbí ẹni kí gbogbo ènìyàn tẹ́ẹ́rẹ́. Bí wọ́n sanra, á dàbí ẹni kí gbogbo aráyé sanra. Bí wọ́n ga, wọ́n á fi gíga fani mọ́ra. Bí wọ́n sì kúrú, kíkúrú wọn á dára. Ṣùgbọ́n bákan náà tún ni àwọn òbúrẹ́wà á tún rí ní onírúurú. Imú ẹlòmíràn á rí kúrúdú, ètè ẹlòmíràn á rí jawala, ẹnu ẹlòmíràn á rí pẹlẹbẹ, ètè ẹnu á rí pọ́npọ́n. Báyìí ni gbogbo àwọn tí ó tẹ̀lé ẹbọra ìjàngbọ̀n rí. Ìgbà tí òun sì dé ọ̀gangan ibi tí àdììtú Olódùmarè wà, ó gbé ojú sókè, ó rí i lórí igi. Ó bá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Ìwọ ọmọ ènìyàn, sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ láti pa ọ́ jẹ. Èmi ni àjọ̀nú ìjọ̀gbọ̀n.
tí í ṣe olórí ogun ọba ńlá tí ó ní ayé àti gbogbo ẹ̀kún rẹ̀, èṣù ẹlẹ́gbára ọba ọ̀run àpáàdì. Ẹ̀mẹ́rìnlélógún ni mo yí ayé po lóòjọ́, iṣẹ́ mi sì ni láti máa kó bá gbogbo yín. Wò mí, mo ti ní ohun ìjà mi dáadáa. Bí a bá dá ìjà, aáwọ̀, ìbànújẹ́ àti rògbòdìyàn àárín ẹ̀yin ọmọ ènìyàn sí 100 ọ̀nà, 55 ń ṣẹlẹ̀ lórí owó, 55 ń ṣẹlẹ̀ lórí obìnrin. Wo àwọn wọ̀nyí bí wọ́n ti pọ̀ tó lọ́wọ́ mi. Owó obìnrin ni kò ṣe má ní àti kò ṣe ní inú ayé. Ẹni tí ó bá gbọ́n ni ó lè ṣe ìkáwọ́ wọn. Ọgbọ́n mélòó ní ń bẹ lórí ẹ̀yin ọmọ ènìyàn? Dípò kí ẹ fi ẹ̀sọ̀ wá obìnrin kí ẹ bá lè fẹ́ àtàtà obìnrin, ire tètè ni ẹ máa ń sá lé wọn láì wo ẹ̀gún iwájú àti òṣùṣù ibẹ̀. Eléyìí ni ẹ ń ṣe títí ẹ fi máa gbé ẹsẹ̀ ọ̀tún bọ orí ẹ̀gún òṣùṣù, tí ẹ ó gbé ẹsẹ̀ òsì bọ ẹ̀gún ọ̀gán fún ìpalára yín. Mo kórìíra yín, mo kórìíra yín, mo kórìíra yín gidigidi. Àti pàápàá tí ó tún wá jẹ́ pé láàrin àwọn ẹ̀dá kò sí èyí tí Olódùmarè fẹ́ràn tó yín. Máa bọ̀, ìwọ tí ó wà lórí igi, ikùn rẹ bàǹbà, ẹ̀yìn ọrùn rẹ bàkìmọ̀, ìbàdí rẹ ràpàtà, yóò ṣe ìpàdé nínú ìṣàsùn ọbẹ̀ mi. Èmi náà, àjọ̀nú ìjọ̀gbọ̀n, àjọ̀nú ìjọ̀gbọ̀n, àjọ̀nú ìjọ̀gbọ̀n. èrò ẹ̀yìn rẹ̀ fi ohùn kan ké wípé. kábíyèsí kábíyèsí olóyè ọlọ́lá. Àdììtú kò paradà lórí igi. Iwin yìí dúró díẹ̀ ṣùgbọ́n kò paradà. Ó jókòó lọ́hùn-ún, ó lé góńgó. Ìgbà tí ó ṣe ni ẹbọra náà da ojú ọ̀kan nínú àwọn àpò ọrùn rẹ̀ kọ́ ilẹ̀, tí onírúurú nǹkan búburú gbogbo bẹ̀rẹ̀ sí jáde. Ejò ọká, èrè, paramọ́lẹ̀ àti mọ́númọ́nú, ọ̀kùn, ekòló, ọ̀pọ̀lọ́, àkèré, káínkáín, àkéékèé àti onírúurú àwọn ẹ̀dá fàyàfà burúkú mìíràn tí a kò lè kà lọ bẹ́ẹ̀rẹ̀. Láàárín àwọn ẹranko wọ̀nyí ni ejò èrè tí ó wà níbẹ̀ yọ jáde, tí ó ń ṣe làgbà, tí ó lọ́mọ igi tí Àdììtú wà lórí rẹ̀, tí ó sì ń gùn ún lọ. Ó lọ títí ó fi kàn án lára. Wéré tí ó kàn án lára ló sì lọ́ mọ́ gbogbo ara rẹ̀ bí okùn. Títú tí ó tú ṣe ni Àdììtú ń bọ̀ ní ilẹ̀. Kẹ́rẹ́kẹ́tẹ́ ló sì bá ara rẹ̀ níwájú àǹjọ̀nú ìjọ̀gbọ̀n láì ní ìpalára kan. Bíbalẹ̀ tí ó balẹ̀ ṣe ni àǹjọ̀nú ìjọ̀gbọ̀n tún kó gbogbo àwọn nǹkan burúkú wọn nì padà sínú àpò tí ó gbé e lé e lórí. Ó ní kí ó máa lọ níwájú òun sí ibi tí òun ti máa pa á jẹ. Ìyà tí ó tilẹ̀ tún fi ń jẹ Àdììtú pẹ̀lú ẹrù orí rẹ̀ pọ̀ gan-an ni. Ó ṣẹ́pàṣán nínú igbó, ó bẹ̀rẹ̀ sí í nà án.
bí ó bá sì ti nà án ní pàṣán kan a ní. gbé ẹrù rẹ ìṣó ọmọ ènìyàn, tàbí ìwọ kọ́ ló ní? Àdììtú náà á dáhùn a ní. ẹrù mi kọ́, ẹ bọ́ra. báyìí ni àǹjọ̀nú ìjọ̀ngbọ̀n ń sọ. Àdììtú ń lọ níwájú, ó gbé ẹrù ìjọ̀ngbọ̀n lé orí, òun bọ̀ lẹ́yìn. wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dé ìdí igi ìrókò kan. àǹjọ̀nú bá bẹ̀rẹ̀ sí í ro ẹjọ́ fún ìrókò. ó ní. ìrókò, ìwọ ni àwọn ọmọ ènìyàn ńlá ṣe àga, ìwọ ni wọ́n ńlá ṣe ibùsùn, ìwọ ni wọ́n ńlá ṣe àpótí, ìwọ ni wọ́n tún fi ṣe pósí òkú wọn. kò sí nǹkan tí wọn kò ń fi ojú rẹ rí. wo eléyìí ọmọ ènìyàn, ó kó onírúurú nǹkan burúkú gbogbo, ó ń gbé kiri láti bá a fi ṣe ibi. ẹrù burúkú náà ló wà lórí rẹ̀ yìí. ǹjẹ́ mo bi ọ́, ó yẹ kí n pa á jẹ tàbí kò yẹ? ó yẹ kí n pa ẹni tí ń gbé ejò ọká kiri láti fi ṣe ibi tàbí kò yẹ? ó yẹ kí n pa ẹni tí ń gbé àkekèé kiri fún iṣẹ́ ibi tàbí kò yẹ? ó yẹ kí n pa ẹni tí ń gbé paramọ́lẹ̀ kiri fún ìjàmbá tàbí kò yẹ? ìrókò kò tilẹ̀ gbọ́ ti ẹnu Àdììtú. wéré ló dájọ́ pé pípa ló yẹ kí àǹjọ̀nú ìjọ̀gbọ̀n pa á. ìwìn náà kò pa Àdììtú, ó ṣàtúntì í lọ. ó ń ro ẹjọ́ fún onírúurú igi. kò sí èyí tí ó béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkejì. tí àǹjọ̀nú ni gbogbo wọn ń gbọ́ tí wọ́n fi dájọ́. ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ igi keje, igi òró kan tí òun tún dájọ́ bíi ti àwọn ìyókù, ní àǹjọ̀nú ìjọ̀gbọ̀n fa ọ̀bẹ yọ. bí ó ti kì í bọ ikùn Àdììtú Olódùmarè láti bá a pa á, ṣe ló tají lójú oorun. àṣé àlá ni. nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, tí ó jẹ́ ọjọ́ tí Àdììtú ní láti lọ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ wá, tí ó rọ́ àlá yìí fún ìyá rẹ̀. ìyá rẹ̀ ní kí ó má lọ, ṣùgbọ́n ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí fún bàbá rẹ̀, òbírí ayé ní kí ọmọ òun lọ, kí ó ṣe bí ọkùnrin. Àdììtú pàápàá ti pinnu dandan àti lọ. òǹkọ̀tàn olóyè D.O. Fagunwa, olóòtú àti olùdarí ìtàn Ọlánrewájú Adéwùsì, onímọ̀ ẹ̀rọ ìsohùnpọ̀ Ayọ̀kúnlé Adéfuyè. àwọn ẹ̀dá inú ìtàn: èkejì ìlú Olúwaṣakin Kẹ́hìndé. àwọn olùṣìpẹ̀ fún òbírí ayé: Dọ̀lápọ̀ Olúwaṣakin Kẹ́hìndé, Abel ẹni ìtàn Kútì. àwọn babaláwo: Ayọ̀kúnlé Adéfuyè àti Ọlánrewájú Adéwùsì. àwọn ohùn tí ó ń pe ìjọ̀gbọ̀n: Kọ́láwọlé Adéwálé, Ọlánrewájú Adéwùsì, Ṣọlá Dára. àwọn obìnrin ẹ̀yìn àǹjọ̀nú ìjọ̀gbọ̀n: Olúwatóyìn Fáṣàlejò, Zainab Fákúnlé, Gbémisọ́lá Ṣóyẹmí. ìjọ̀gbọ̀n: Ṣọlá Dára, Ọlánrewájú Adéwùsì. òǹkàtàn: òbírí ayé. Àdììtú Olódùmarè, Ọlánrewájú Adéwùsì.
fún àwílé tàbí ìmọ̀ràn ẹ pè sórí 0703 595 2060. Ìpàdé tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Àdììtú Olódùmarè. Ire o, ó dìgbà. Adiitu Olodumare.